amo riba baba mi da seni humo iba obodo humo eyan ogun laka aye osin mole ogun onile owo ogun olona ola ogun onile kangun kangun ode orun laka aye eje mu olu oran ajigirire bi ija ogun awo ogun onija ole eje mu olu oran poku edo tiru mini mini ogun alada meji ofi kan san ko.